birthday Olúwakẹ́mi aya Fagbad ọlọ́jọ́ bí abónírejó abáonírè yọ̀kírè ó kárí aya Fagbọ́lá ń ṣayẹyẹ orí ká dún ó tọ́ ká gbọ́lá orin fẹ́ni tọ́lá yẹ màmá fìyìn fólúwa ń sọjọ́ bí ire owó ire ọmọ nílé aya Fagbad ikú òwà ní poyin kálérò musa farapẹ́ àrùn onísọ̀gẹ̀dẹ̀ rẹ̀ àmì àti rí ọmú yangàn lódò ó ti wá bó o bá lo gba ọdún láyé ení ni kó o fi ṣe àsọdúnmọ́dún ni kọ́dún máa jẹ́ àmì mọ̀dà afọ́pẹ́ fólúwa adùn ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ ènìyàn ò ní kú sí ọlọ́run ò ní rẹ́jọ́ o aya Fagbọ́lá ò ní mọ sàárè ọmọ gbogbo tó o bá ń dáwọ́ lé a máa yọrí sí rere ni adé orí rẹ ò ní sí mọ̀dà olúwa jọba sí ò ní dèrò ẹ̀yìn mọ̀dà ìkẹ́ńlẹ̀ máa gbádùn ní tiẹ̀ ẹ̀dùn wẹ́lẹ́ ń jẹ́ ọba nínú ọmọ èjìrẹ́ òrìlàkì ọmọ àrífowó lọ ọmọ kẹ́hìndé àdùkẹ́ àdùnní wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá òṣónú ọ̀bá wọn bíbejì onínúure ní bẹ́dùn bùnmi kí n bá ọrẹ lé kìmí kí n padà lẹ́yìn rẹ òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ àfijú ọmọ tí bẹ́ sílé onígbà sọ èjìrẹ́ ńlẹ̀ nílá ọmọ tá a bí lóòjọ́ gbára wọ̀ ọmọ ọlọ́pàá dé ọlọ́jọ́ bí máa jó síbi tó wù ọ́ ọmọ epo ni wọ́n ń kìran bàbá rẹ ọmọ epo tó lọ́ba tó lóyin àgbàlá bí ọ sí àgbàlá gbé wù ọ́ àgbà tó gba onílẹ̀ tó gbàgèjì ọmọ akíkanjú ọmọ alágbàdo ṣáájú tí gbọmọ lọ́wọ́ ebi lẹ̀ aya wọn níjẹ̀ṣà òṣèré ìjẹ̀ṣà òṣèré olóbì ìṣẹ̀fà ìjẹ̀ṣà òṣèré olóbì ìṣèjé tọkọtaya tó bára wọn rìn tí ò tanra wọn jẹ tọkọtaya tí gbogbo ayé fi tọrọ ẹ sì tẹjá àsìkò fún mi bóyá èmi náà ó yọ ọ̀kẹ́ aláṣẹ GK tó gbára wọ̀ Olúwakẹ́mi èjìrẹ́ òrìlàkì aya Fagbọ́lá ọlọ́jọ́ bí adúláwọ̀ tó dùn súnmọ́ òní fọjọ́ bí èyí ṣàṣe mọ́ aya Fagbọ́lá onínú funfun bí aha ẹmu ẹlẹ́yinjú àná afẹ́jú tíṣà tó gbára wọ̀ àṣèyí sàmọ́dún o Olúwakẹ́mi aya Fagbọ́lá ọlọ́jọ́ bí ọdún ayọ̀ lọ́mọ ṣe ìgbà tó ń dùn yìí tí ẹ ò ní tán nínú ayé mọ́dà fìyìn fólú ò ní kánjú bá wọn nájà tí í jẹ́ wàràwàrà tá a bá wá fọn fún fèrè yìí dùn o aya Fagbọ́lá ọlọ́jọ́ bí bó o bá ń gbọ́ dídùn ẹnu mi gbogbo ẹni bí ẹni ló fi ṣẹ́ orin rán mi sí aṣíwájú rere àwọn alábàárò rẹ ní àwọn ẹ̀jẹ̀ rẹ ní ọláyẹmí aya ìbìrà aya wọn lókè ní lóní kẹ́mi ọlálẹ́kan ìṣọ̀lá ó mọ̀ kí aṣíwájú rere ní kí ẹ̀yẹ olùjọkẹ́ aya wọn nìbàdàn nílé olúyọ̀lé lóní kẹ́mi ìṣọ̀lá ó mọ̀ kí aṣíwájú rere ní kí àpọ́nlé ńlá rótìmí ní ẹ̀gbọ́n ẹ sọjọ́ ìbí èyí ọkọ̀ tẹ́jú ní mọ̀ pé ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ ìgbà tíráwọ̀ yín ń tàn yìí tí yóò ní tán nínú ayé lágbára olúwa ẹ ò ní kánjú bá wọn nájà tí í jẹ́ wàràwàrà.